aláṣọ àlárì bàbá àwọn ẹ̀wù. ìjímèrè bàbá àwọn ọ̀bọ. adé orí la fi mọ bá ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè. ọ̀gá ni kán láwùjọ òkúta ọ̀gá ni ọ̀làwùjọ yè. ọmọ aláṣẹ mo dé eléré ọba. mo ní ẹjẹ́ rẹ lé ọmọ ọlọ́jọ́ bí ẹ dákun ẹjẹ́ rẹ lé ẹnìkan mi. òní gan ni ọládẹ̀jọ Yétúndé Àṣàkẹ́ sọjọ́ bí. ìyẹn Yétí mama ẹjẹ́ akásọ kọrùn káròdì ọmọ onínúure. bàtà òsì òde ọ̀yá ẹjẹ́ lọ bá a ṣe fàájì. ó kú ọdún obìnrin tó mọ́ láwọ̀ tí ò lẹ́jọ́ nú. ó kú ọdún Àṣàkẹ́ adọ́gbadélẹ̀ bí ìlú ẹṣin. Yétí mama lọ́lá ọlọ́run olódùmarè ò wà ní kánjú kú. iwájú lójúgun ń gbé lọ́lá olúwa iwájú náà ló mọ̀ ń lọ. ó kú ọdún ẹni ọlá ti kékeré yẹ ọ̀jọ̀gbọ́n oníwà tútù yẹ àdàbà. ó kú ọdún màmá Ọpẹ́yẹmí màmá olúwa dára sí mi. ó kú ọdún ọmọ Ìkòyí ẹ̀sọ́ ṣé bẹ́yìn lọ máa gbẹ̀yìn tí ò rí kú sá. ó kú ọdún oníwà tútù onínúure. ó kú ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mu ó níbélé yìí ò bá jáyẹ ẹni a sì jálè ẹni. ó kú ọdún ẹni ọlá ti kékeré yẹ. ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. Yétí mama ọ̀yá járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ ọ̀yá járe lé ọlọ́dẹ. kò yóò jìnnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Yétúndé ó kú ọdún ọmọ Ìkòyí ọmọ lé ọlọ́dẹ. ó kú ọdún ọmọ lé ọlọ́dẹ ẹkùn. ilé ọmọ ẹkùn ọmọ ìlú ìjáwí. Yétí mama ó kú ọdún ọmọ ajínájà oògùn. ṣé ń bẹ́yìn lọ́mọ ajíbọ̀sẹ̀ ìsọ̀rọ̀ wújẹ́wújẹ́. ó kú ọdún ọmọ láńsolóko. ṣé ń bẹ́yìn lọ́mọ ògbìn igungbinlá. ṣé ń bẹ́yìn lọ́mọ ògbìn lágbìn. ìlọ́ba yín ìyẹn nílé ọlọ́dẹ. ewé kan mo pè lókùrò lé ìgbà ewé ló jẹ́ mi lójú ọlọ. bàbá mi àlọ́gbà lọ́lọ́ ráyè. ọ̀bá tètè lọ tiẹ̀ kí n ráyè lọ tèmi ní bàbá tó bí ẹ lọ́mọ. nílé ọlọ́dẹ tẹ́ ẹ bá jáwé kan ẹgbàá kan ni. tẹ́ ẹ bá jáwé méjì ẹgbàá méjì. tẹ́ ẹ bá já mẹ́ta ẹgbàá mẹ́ta. tẹ́ ẹ bá já mẹ́rin ẹgbàá mẹ́rin. tẹ́ ẹ bá já márùn ẹgbàá márùn. tẹ́ ẹ bá já mẹ́fà ẹgbàá mẹ́fà. tẹ́ ẹ bá já méje ẹgbàá méje ni. tẹ́ ẹ bá já mẹ́jọ ẹgbàá mẹ́jọ. tẹ́ ẹ bá já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. tẹ́ ẹ bá já mẹ́wàá ẹgbàá mẹ́wàá nílé ọlọ́dẹ níbi wọ́n gbé bí yín lọ́mọ. Yétí mama lóde kú ọdún lọ́lá ọlọ́run iwájú lójúkú ń gbé iwájú lọ́mọ lọ. ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde lórúkọ Jésù. ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. ìwọ mọ̀ bí abẹ ní bẹ́ẹ̀ sì ran àwọn àtẹ́lẹsẹ̀ wá sí má bẹ̀ náà wò. lọ́lá ọlọ́run ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè máa ròyìn sẹ́ èrè ọwọ́ ọlọ́run. ó kú ọdún ọmọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹ̀sọ́ Ìkòyí. ó kú ọdún ọmọ adágbá ọfà sọ fún ọmọ akọ fún yọyọ dágbá ọfà lẹ̀. ilé bàbá yín Ìkòyí òrógun jà ó jàgò. emogun àjàwọ̀yìn ló mú ní oníkó ewu mi gbé ogun ojoojúmọ́ lórí abayín sú mi lọ. ó kú ọdún ọmọ ẹ̀sọ́ Ìkòyí ọmọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n tí yẹ̀rùn ọ̀dẹ̀. Yétúndé ó kú ọdún ọmọ Oníkòyí àkọ́kọ́. tí mo bá kẹnu bọ̀ Ìkòyí ọlọ́run gbọ́ mo lè kẹ́ dọ̀la. ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. ọ̀dà tọ́ kì í dá àwọn owó òní wọ́n ẹ. ọ̀dà omi kì í dólókun owó òní wọ́n ẹ. akílórí ká tó kálá akílórí ká tó kákan. ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. ọmọ aláṣẹ ló ń fẹ́ yìí kérédédé lórí ẹ̀kú ọjọ́ méjì jọ mẹ́ta. àbá yín tí ò ní bèjì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.